Because of Dangote, one person, which Obasanjo, destroyed all the toll gates that we wanted to build now with billions. Dangote, because of Dangote trailer, because Obasanjo has a share. You know what I'm saying? Because of Obasanjo have a share in that company. In Dangote? In Dangote cement factory and everything. Then they now decide to remove all the toll gates. They knock it off. Oh no, loan ta kidney ni Indian. Ni time Buhari, time good Lord Jonathan. Time good Lord Jonathan, nothing ta. Ni wọ́n ti ta kidney wọn. So automatically tó bá bá Igbo, tí ó bá ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ tó ń jẹ, má bu. Then ojúlódà ti ti Yorùbá náà pápá tí ó ti di carnivorous animal. Ọdẹ Kaduna kó má lè sí toll gate. Then báwo la ṣe fẹ́ tún títì ṣe? Níbo náà ti fẹ́ lọ mọ́ owó tó fẹ́ fi tún títì ṣe? Ṣé owó ta bá rí lórí ẹ̀pà? Àbí orí darí lórí ewúrẹ́? Àbí orí darí ní màálù? Tí Hausa kan ta màálù 8 million. Tó ta màálù 2 million, 5 million, màálù 30,000 tẹ́lẹ̀. Ṣé Hausa yẹn san tax? Tó ta màálù trailer mẹ́wàá sẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kó sọ. We cannot get a good governance when the governor is corrupt. What do you expect the chief justice of the state to be? He has to play to the tune along with the governor. Look at all the land in Ogun State. Some families has bought everything up. There's no land in Ogun State again. Wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́. Lọ́pẹ̀ lọ́wọ́ governor. If a sitting governor is buying a jet, kí ló wá expect from the chief judge of that state? Oh no, àwa bó ṣe máa rówó tiẹ̀ ní máa ìsà. Question tó bèrè yìí lé díẹ̀. Bó ṣe máa rówó tiẹ̀ náà ló ń wá. Sir, was it the same way Awolowo did it? Yes, Awolowo too was not too plain. Okay. And there was a time when they now go through all the schools in the western area. We got cocoa from Ondo. We got cocoa from Ileoluji. We got cocoa from Idori. We got cocoa from Ilesha. We got cocoa from Okeibo. Where we now counted the primary school around that area. The primary school around the Jebu axis alone. That means Awolowo is biased. That means Awolowo is what? Is biased. He has his own fault. No, all human beings cannot be permanent and cannot be perfect. Awolowo is not God. I'm not giving him a query, but that's what I saw. And I'm not young then. I saw the whole thing. Then what brought Cocoa House to Ibadan? That's to say, that's where he has been training. That's where he was grown up and everything. Cocoa House can be in Akure. Cocoa is founded. We found cocoa mostly in Ondo State. That's the land that's good for cocoa. But why would we now take Cocoa House to Ibadan? Why? Because Awolowo will be he will really try to administer it very well. But those are faults too today. Then you remember the pandemonium and the trouble between Awolowo, Akintola, and the rest of them, and all his friends. Awolowo is too plain to a fault. That's why all the people that work with him, Akintola and everything, they say, sir, if you are talking in this way, if you want this thing to be in this way, you cannot be president. And when Gowon brought him out of prison to buy the brain of Awolowo, so that Awolowo can help him after the Civil War, which he did. And you see, when Awolowo wanted to vote again, 81, 82, 83, Obasanjo was there to block him. So that is the reason why judiciary, the executive, and look at the civil servants, all the dagger they have already put on the body of the country. The first person that killed this country are the civil servants. Level 1, level 2, level 3, level 4, to level 500. Wow. And all is about stealing. What are they doing in Alausa? Nothing. What are they doing in Okeleo? Nothing. What are they doing in Sunshine State? Nothing. And they're taking free salary. Later they will change some of them to permanent secretary. All on these people's money. So, brother, to have a good judiciary, you cannot play. You cannot box when you are stealing. You could be a ward. You could be you may have 10 medals. You could be Anthony Joshua. If the situation is not right, you know what I'm saying? They will not be able to do all these things. So in anything you want to do, the judiciary cannot be fine now. Because when the head is bad, there's nothing the tail can do. The tail will rot in. And you see what Tinubu did in Lagos.
by using Oshibajo and the rest of them the other day. Even that was in the judicial system in Lagos State. We have 4 sisters of the same mother, the same father, and they were what? They straightened the justice system of Lagos State. That was when Tinubu was there. These are part of the work Tinubu will do. And he's going to fix it. And it will say everybody will be happy at last, even we are still alive. Sir, thank you very much, sir. This is also brilliant. Like you said earlier, I want to know your opinion, your spiritual opinion about the tax reform system that's going on here. There was a speculation that 500 naira will be paid at the pump point of every filling station on a 10,000 naira fuel board. Sir, and at the end of the day, they said they want to use it to repair our roads. Yes. And put things in. Yes, and the toll gate and everything. And now we are looking at it that the money they were borrowing, and they were distributing, sharing among themselves. Sir, let me be candid. They were not able to make use of this money for repairing road, taking care of some of these things that are on road. Now subsidy was being removed sometimes in about 2 years ago. No accountability yet for 2 years that so amount of money has been realized in from the subsidy remover, and it's going to be used for so project in Nigeria. Though we heard about Badagry to Sokoto's road and Coastal Island to Calabar road, we are looking at it that should this be the first thing to come up, and then with the dragging and the problem we have everyone is having today as a result of all these policies, will this one be appropriate again to be taking 500 naira on 10,000 naira fuel pot? Your opinion, Papa? Thank you very much. The man you gave the car, you see, when you wanted to employ a driver, then they will come to your office. When they come to your office, they check everything that is around you. Then the man who has 10 years experience on the road, and the person who has 2 years experience, and somebody who has just finished a school of driving, which one are you going to employ? The one that has 10 years Okay, experience. thank you. We have employed the right person. Either counterfeit or genuine, Tinubu is the right person now that can fix all these things. Because of Dangote, one person, which Obasanjo, destroyed all the toll gates that we wanted to build now with billions. Dangote, because of Dangote trailer, because Obasanjo has a share. You know what I'm saying? Because of Obasanjo have a share, Yes, sir. in that company. In Dangote. In India, the Dangote cement factory and everything. Then they now decide to remove all the toll gates. They knock it off. He says some people are using the money for what is not right, this and that. You know Obasanjo himself. Kò fẹ́ kẹ́nìkan ga lẹ́gbẹ̀ẹ́ òun rárá. Ẹnu ó ní ẹ̀tanú yẹn ó wà nú ẹ̀jẹ̀ Ìgbò ni. You know Obasanjo is from Anambra State. Yeah. Ẹ̀jẹ̀ Ìgbò nìyẹn. Bí o bá ní ṣọ́ọ̀bù ní Kòròdú, bó jẹ́ òde ayé, bó jẹ́ anywhere, tó bá ń ta bọ́tà, tí Ìgbò mẹ́ta bá ti ṣí ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́, automatically o máa kó gbà wọlé. Wọ́n ò lè gbà kó ga. Tí Ìgbò mẹ́rin bá lọ kọ̀ọ̀kan wá ní China ní 81, 82, 71, nígbà tí wọ́n bá máa wá dé, wọ́n bá ṣe jọ lọ kẹ́rù yẹn sínú kọ̀ńténà wa, tí wọ́n bá dé kò tó ń retí ẹrù wọn, Ìgbò mẹ́rẹ̀ẹ̀rin méjì ló máa kù. Wọ́n ti pa méjì ara wọn. Then Igbo náà ló ń ta kidney ẹ̀ ní Indian ní time Buhari, time Goodluck Jonathan. Time Goodluck Jonathan náà ti ń ta ni wọ́n ti ń ta kidney wọn. So automatically tó bá bá Igbo tí o bá ẹran èèyàn lọ́wọ́ ẹ̀ tó ń jẹ má bu. Then ojúlódàjì ti Yorùbá náà pápá tí o ti di carnivorous animal. Because nǹkan ogun ò tí ì délẹ̀ ni àfààní ọmọ ẹ̀ tó kú wọlé àyàn. Because it's in the book of 2 Kings 6 and 7. Ó nígbà tí èèyàn dé wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ọmọ ara wọn.
So I'm not saying what has not happened before. So question to wa béèrè. Yes, sir. Lórí ọ̀rọ̀ tax. Mo dẹ̀ dúpẹ́ torí ó jẹ́ èèyàn burúkú. Ó yẹ kí Nàìjíríà mọ̀ ṣe máa mú ẹ torí kan tẹ̀mí sọ. Ní London kí ni wọ́n gbójúlé taxation. Bora duty free tó ń jáde kúrò ní London. Tó bá ra wine wọ́n máa yọ owó ẹ̀ wọ́n máa yọ tax. Bí o bá páàkì mọ́tò wọ́n níbì kan wà tí o gbọ́dọ̀ gbé wa mọ́tò gbà o máa san tax. Then tó bá ra omi ní London o máa san tax. Tó bá ra aṣọ o máa san tax. So automatically báwo la ṣe fẹ́ grow láì tax anything. Dẹ́dẹ́ bá ní wọ́n máa kó jẹ́jẹ́ kó tẹ̀ ṣìgbà náà kárí. Ṣé bówó la fi tún refinery ṣe? Ṣé bí refinery yẹn wọ́n ti tà good luck tonight wọ́n ti tà then Yar'Adua ló ra padà. Àbí kò yẹ ẹ́ sìn Tinubu ti tún ṣe. Òmòye bálẹ̀ tá à ń ṣe lójúmọ́. A lè dúró ti refinery Dangote wèrè ni. Dangote is an epilepsy person. Oníwárápá ni Dangote. Ọlọ́dẹ orí ni Dangote. Òwèrè ni Dangote. Lọ́wọ́ cement tí wọ́n tà ní Kútọ́nù. Cement Dangote ní Kútọ́nù. Ó less sí ti Nàìjíríà. Lọ́wọ́ cement tí Dangote tó ń tà ní Sierra Leone tó ń tà káàkiri. Nàìjíríà ní Dangote fún okùn mọ́ lọ́rùn. Gbogbo cement gbogbo nǹkan ẹ̀ ló wọ́n kú. Dẹ́nìkan tó ń bá lọ́nsìn MRS filling station yẹn ó sì máa ṣe before election pé kí wọ́n wá gbépo láìsanwó tòró fẹ́ fi ba ìbò Tinubu jẹ́ ibi méjèèjì ló ń jẹ sí ó dẹ̀ ti lọ ṣe meeting tó máa ba yí ẹ̀ jẹ́ ní February March ní UAE wọ́n ti pè lọ ibẹ̀ ló wọ́n àti Trump ti pàdé níwájú president Saudi Arabia ṣùgbọ́n Ọlọ́run retí wọn Ọlọ́run dúró dè wọ́n ibikíbi tó máa ti fẹ́ implement ẹ̀ wàhálà máa dé bá wọn because àti ní Nàìjíríà gidi rí àṣẹfẹ́ ní Nàìjíríà ni nísìnyí wọ́n ní tí mọ́tò bá gbáyàn tó bá mọ́tò ẹ̀ insurance wọ́n ti ṣe láti aláwùsá wọ́n ti ṣe níbi tó ti ṣe mọ́tò ẹ̀ so tó bá jẹ̀bi third party insurance social insurance wà múlẹ̀ àlọ́ tún mọ́tò ẹ̀ ṣe tí o bá lè tún mọ́tò ẹ̀ ṣe ọjọ́ wo láti rírú ẹ̀gbẹ́ then bàbá àti ẹ bàbá àtẹ̀mí bàbá ẹni tó wá láti Àwórì àti bàbá Oǹdó tó ga ju gbogbo obìnrin tó wà mí kì í ṣe gbogbo ògbà ni bàbá lè gbé kẹ̀kẹ́ jáde lóńdó ní 1963 ní 1954 wọ́n ti gba kẹ̀kẹ́ nídìí bàbá àwọn àti ìyá ẹ̀ máa sá lọ lẹ́ni because kẹ̀kẹ́ yẹn ò ní insurance kò san owó kẹ̀kẹ́ Awólọ́wọ̀ lo policy yẹn náà ó dẹ̀ ṣiṣẹ́ Dennis ni wọ́n sí àti gbépo parí ẹ̀rí bí mo ṣe bèrè ń sinmi ẹni pé wọ́n ti rí ẹ lábẹ́lẹ̀ wọ́n ti rí ẹ láti jẹ́ta pé kò wá bá wọn sọ̀rọ̀ wọn darí ń bí ayé ẹ̀ ọ̀yọ́ sà. mi ò kúkú mọ̀ wọ́n. ayé ẹ̀ ọ̀yọ́ sà bàbá mi ẹ kúkú mọ̀ pé mi ò mọ̀ wọ́n. bọ́ọ̀wẹ̀ kò gba bribe kò gba rìbá kò tún gba yẹ̀rì lọ́wọ́ wọn kò sí wàhálà. ìgbà tẹ́ni kan pé mi yìí ṣe ẹ̀rù ti ń bà mí. hallelujah nígbà tí Tinubu gbogbo ọ̀nà tó lọ sájà tó ṣe tó gèètì sí ṣé o ti ríbi tó dáhùn bẹ́ẹ̀ they are maintaining the place ó ti experiment kan tó fẹ́ ṣe ó ti lọ Brazil ó ti wọ mọ́tò lójú títì ó ti lọ sí France ó ti lọ everything wọ́n ní ẹ jẹ́ kó ṣe kan tó fẹ́ ṣe ẹ jẹ́ kó ṣe kan tó fẹ́ ṣe wọ́n lóbìnrin fẹ́ lọ bímọ lọ́sípítù ẹni kan gbé flask tí ẹ̀ dání wọ́n dẹ̀ bá mú phone number àti síìmù ẹ̀ ṣé onílẹ̀lẹ̀ tó fẹ́ lò ní nǹkan méjèèjì ó fẹ́ lọ ké ni àwọn bímọ láìsí títa ríro ẹ jẹ́ kó ṣe sá bàbá rẹ epo yẹ ká san tax bàbá ra táyà yẹ ká san tax àìmọye company tó wà ń lu yìí tí wọ́n register company tó wà ń lu yìí àdéhùn àgbéga country lẹ́jọ́ bá rántí àìmọye hospital tó wà ní north ní Kaduna ní Jos ní everything federal hospitals gbogbo owó tó ń generate ẹ̀ àwọn emir ló ń pín àwọn emir náà ń pín fún láti bí ìlọdẹ Kaduna kó má lè sí toll gate dẹ́n báwo la ṣe fẹ́ tún títì ṣe níbo náà ti fẹ́ lọ mọ́ owó tó fẹ́ fi tún títì ṣe ṣọwọ́ ta bá rí lórí ẹ̀pà àbí orí darí lórí ewúrẹ́ àbí orí darí ní màálù tí Hausa kan ta màálù 8 million tó ń ta màálù 2 million 5 million màálù 30,000 tẹ́lẹ̀ ṣé Hausa yẹn san tax tó ta màálù tírélà mẹ́wàá sẹ́kọ̀ọ́ ẹ jẹ́ kó san tax investors ti ń wọlé
tó bá wọ plane tá bá jọ ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wàhálà àwọn òyìnbó lórí flight wọ́n pọ̀ ju tẹ́lẹ̀ eléyìí tí wọ́n wá last Tuesday BA tó gbé wa àwọn òyìnbó tó wà ń bẹ̀ wọ́n wọ first class o. Wow. Business class, economic class, premium economy, yes. Because one ní nǹkan tó fẹ́ wá ṣe. Then permutation, go to Ijebu-Ode, go to way to Ondo State. Àwọn èèyàn ti invest. Kí la tí need ń ṣe oúnjẹ la need. Oní tó oúnjẹ bá ti tán nínú ìṣẹ́. Eléyìí tó kù ṣe kí ni? Ó kù ṣe. So the investors are coming and they will come. We need Dunlop. Other people would have been doing tire for us. We need to bring Dunlop back, Michelin back. Tinubu should work on that. And then they should encourage the people of Niger Delta, people of Ondo State, people of Ijebu-Ode to plant more rubber. To plant more what? More rubber. Not palm tree alone. And how many investors do you have in Malaysia? They took our palm kernel down there in 1976. And today they are using the red oil to do as the engine oil in their car. They were using it to fly a plane. They were using it to do a lot of things. We should invest on that. Even we don't pray for anybody who will take our raw materials out of this place. And we should work on Ajakuta. We needed Ajakuta at all costs. To do Karim, to do a lot of things. And then we need the bitumen. They should not give it to Dangote alone. The bitumen is supposed to start now. That is the area. But Dangote is our problem. Sir, of recent time, I read in an article that says that uranium was found in the north. That by the time they will start exploiting it, it will yield Nigeria $15 trillion. They now said they discover another bitumen extension in Ondo State that will yield the state $17 trillion. Sir, these are the new discovery, just like you have stated. Now, if these mineral resources are put into work, will each state be autonomous to handle them by themselves, or are they going to be handled by the federal government? Let us thank Tinubu government for the subsidy they removed. Okay. No governor is owing anybody now. Okay. Kò sí governor tí ò rówó ná yàlùyàlù bíi ti ju ti tẹ́lẹ̀. That's what the benefit of removing the subsidy. Then what he said, if the River Basin Authority should come back, and then now power has been given to the local government, so automatically they are going to weaken the center. Then the bitumen in Ondo State will be for the people of Ondo State. They will only pay part, which Samfara has experimented that greediness is one of the things we're supposed to do. He said the God they are seeing in Samfara is for the people of Samfara. You know what I'm saying? Yeah. Because the Bible was telling us that your talent will make way for you. That means that what you find in your state too will make yes, put it on your table. Because when you look at the book of Proverbs 18 verse 16, then Hebrew 3 verse 13, Luke 16 verse 10, then 2 Samuel 7 3, then Matthew 25 19 to 26, then Matthew 5 14 to 16. Then he said, whatever you get from the place. Why is everybody want to run to Abuja to go and be senator? It's because of the salary. It's because of the salary. And that's why they can kill their mother to buy their father, because they wanted to win an election. Those days, because when you get to London, when you get to America, when you go to Canada, if they wanted to develop a Papa land, they will build a population, they will build a police station there, they will make road there, they will put stores there, they will put factories there, people will go to the place. They will put it on a big board. 10,000 people are living here. Then after that, they will build house again and be selling those houses. We should put more money on housing. You should put more money on the housing. Then this tax, the property tax, will afford a lot of things. A lot of people will get house in a cheap money, cheaper price. Because there is an Igbo man who is a senator, who is a member of House of Assembly and everything, who ran to Lagos to have 16 houses. But now they will take, yes, with the tax, you will be able to tell us how you made this money. Then, not paying the tax, you will sell it to some of the tenants there.
Likewise, the Yoruba who stole from Abuja. And look at what is happening of recent. When Oshibajo was talking tautology on the pages of the newspaper, even when they were even spreading Oshibajo, former vice president. yes, that is preaching that Nigeria they should try and be their brother's keeper and take care of the little they have and do this and that. I said, shame Oshibajo. Very shameful. Oshibajo need to do. Oshibajo ní tìjú. Ẹni kúkúrú bìlísì ni. Ẹ̀wọ̀n tó bá ti kúrú bí ẹ̀yìn bí gbogbo wọ̀nyí ẹ̀rú máa ń bá àyàn àti bá wọn díìl. Ó ti bẹ́ṣù jẹ́, ó ti bá síwín jẹ́, ó ti bá gbogbo wọn jẹ́. Àwọn kúkúrú wọ̀nyẹn kẹ̀lé wọ́n máa ń láìkó owó, wọ́n dẹ̀ máa ń láìkó obìnrin. Àwọn obìnrin tó drum tó ga. Then o tó wá láìkó owó mọ́ tiẹ̀. O tún contest ẹni tó gba mọ́tò àlòkù ń di ẹ̀. Tinubu tó gba mọ́tò àlòkù nídìí Oshibajo tó gbé tuntun sí ní judicial system ti teacher tó sọ de èèyàn tó bẹ̀rẹ̀ sí relevant then náà ṣe wá padà wá sí ó láwọn gọ́ọ̀mẹ̀ntì wa òun ṣe vice president òun ṣe pastor Sunday kò dẹ̀ sẹ́yìn tó lọ sọ́dọ̀ ẹ tó gbà kó rice kúrò church rẹ̀ ó ṣe wá sọ́ọ̀sì pé Nigerian pastors ó pẹ̀lú àwọn tó pa Nigeria ṣé Ọlọ́run dá pastor ni àbáwọn olè ló lọ rúnra àwọn ọmọ bẹ̀ tó náà ṣe pastor kò sí pastor ilé church náà fi jẹun ló wà ń di ẹ̀ but àti ìdìbẹ̀ so nǹkan tí yóò mọ̀ ń sọ is that the investors will come and they will perform so don't worry, don't panic. Aráàlú kan fọkàn balẹ̀ mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ lọ fọkàn balẹ̀ Tinubu ṣe ohun tó lè ṣe Ọlọ́run dẹ̀ máa fún ṣe ó yàtọ̀ sí àwọn operation feed the nation ó yàtọ̀ sí ti Murtala ó yàtọ̀ sí ti Gowon ó yàtọ̀ sí ti Obasanjo ó yàtọ̀ sí ti gbogbo wọn pátápátá Tinubu dá yàtọ̀. Bàbá ẹ ṣe púpọ̀ fún àwọn ìdáhùn tó ní kìnnú tí ẹ ń dáhùn wa lóhùn yìí now nígbà tẹ́ ẹ sí ńlẹ̀ mo ṣe ń bọ̀ wá síbi tí pásítọ̀ yìí o torí ó jọ mí lójú gbà tẹ́ sọ pé kò sí no pastorship now ó wà nínú ìkànnì àwọn questions tí mo fẹ́ béèrè pé ọ̀pọ̀lọpọ̀ pastor la rí lónìí ní Nàìjíríà. They are just taking advantage of us. Taking advantage of us. Yes. Because of idleness ni idleness ló lé àwọn èèyàn débi tó ń wà yìí tí ọ̀yà yìí ló máa fi sọ̀rọ̀ pé òun reverend òun pastor idleness ni sir. So kò sẹ́ni tọ́lọ́run pè tó rán níṣẹ́ yìí bàbá. Yes sir. Ní tọ́lọ́run bá fẹ́ pè é gbogbo àdúgbò ló máa mọ̀ gbogbo àdúgbò ló máa ṣe kíni ló máa mọ̀ then church is not the problem. Church is not what? It's not a problem. Láyéláyé àwọn èèyàn tó wà ń bẹ̀ ní problem. Then irú àwọn pastor èèyàn when you look at Ezekiel 34:10 only don't ever pastor my people again. Don't pastor my what? My people again. Only because I heard you are making them. Nígbà tó olùṣọ́ àgùntàn ní girlfriend mẹ́rin táyì akọrin. Láàárín àwọn ọmọ ìjọ ètò kú náà ti mú méjì wọlé. Olùṣọ́ àgùntàn ti ní hòtẹ́ẹ̀lì ibi tó ti ń pàdé wọn nígboro. Olùṣọ́ àgùntàn mi adé láti lóyìnbó yìí. Adé sọ́tẹ́ẹ̀lì lẹ́kọ̀ọ́ kò tí ì ní lọ sí Ìbàdàn. Ó ń fọwọ́ ra àwọn obìnrin nídìí àti kébé káàkiri. Ẹ jọ sá. Kí níbo la iṣẹ́ wo náà gbéràn àwọn èrè tó fi gbómi parí. Kẹ́nìkan dénú ọgbà yìí sí kó ló ń gbé mọ́tò tuntun wá fún mi. Màá bèrè pé ṣé ó ti rà fún bàbá ẹ̀ tẹ́lẹ̀. Dẹ̀ tó bá lóhùn rà lọ́gbẹ́ fún bàbá ẹ̀. Mi ò ní ìdí ẹ̀. Kí lorúkọ máa yìí o. Wọ́n ló ṣí fìlà. Ó ti nú ẹ̀wọ̀n wí ní Senate. Nígbà táwọn Àtíkù ràn lọ́wọ́. Tí wọ́n ràn níṣẹ́ iṣẹ́ tí wọ́n ràn yìí. I wouldn't remember. What he was Omiṣore. Mo mọ̀ pé bàbá òkú gbàgbé nǹkan. Omiṣore. Ó ti nú ẹ̀wọ̀n. Ó win election. Then ó tún ṣí fìlà lórí the Chief Justice of the Federation. Láàárín oṣù méjì ẹ̀ wọ́n pa Chief Justice of the Federation. Wọ́n gbé sórí oyè. Wọ́n tún fi sí arúmọjẹ APC l'Abuja nígbà tó máa padà wá mọ́tò owó tàbùtàbù ló rà fún Ọọ̀ni of Ifẹ̀ ó ti lọ jíṣẹ́ dé. They are all gangsters. They are lọ́kọ́nù ìkígbe PSC ní gbogbo. So automatically kí làwọn aráàlú kí làwọn ọba kí ló ń pè lọ́ba. Ṣé bẹ́ẹ̀ni tí òrìṣẹ́ ṣe láàrin ìlú ló ń jọba ìlú ṣé o lè pe Dangote kó wá jẹ Emir of Kano kò ní jẹ kí ló fẹ́ tà ní Kano
o lè pe Marcus kó wá lọ jọba òde ayé mi ò ní jẹ but o lè pe Ayọ̀délé kó wá lọ jẹ pásítọ̀ Sẹ̀lẹ̀ afẹ́ lọ bẹ́ẹ̀ máa bá wọn ní tó bá bẹ̀ iṣẹ́ nìkan tó ṣẹlẹ̀ wà torí àwọn méètì ẹ̀ wà University of Lagos tó máa pín síṣẹ́ gbogbo wọn la rí sórí gbogbo wọn yẹn kì í ṣe issue tí Yorùbá need Aláàfin bá Ọ̀nìjà Ọ̀nì bá Àwùjalẹ̀ jà Àwùjalẹ̀ bá Ọba Oǹdó jà kì í ṣe problem wa for now bí a ṣe máa gbé Àgbẹ̀kọ̀yà dúró padà bí a ṣe máa empower gbogbo ọdẹ ilẹ̀ Yorùbá bí a ṣe máa kó àwọn oníṣẹ̀ṣe jọ pátápátá bá ṣe lè gbá Kwara padà ìyẹn ló jẹ́ problem wa dẹ́ta máa tún raise bíi 6 7 8 ẹni tó jọ Ìgbòho àwọn tó sì lágbára ju Ìgbòho wa káàkiri ilẹ̀ Yorùbá Yorùbá tàn láti dé Brazil Yorùbá tàn láti bí dé Trinidad and Tobago ó dé Cuba ó dé káàkiri àwa ní ẹ̀yà ẹ̀ pọ̀ jù lábẹ́ ọ̀run ẹ wá wo àwọn táwa fi ṣe olórí àwọn tí ò mọ ìtàn tí wọ́n gba bí ìtàn rí tí wọ́n ṣe history ẹni tó lọ ṣe then gbogbo nǹkan tí Ọ̀ọ̀ni kó mọ́ra ìjà ìlara náà jà kì í ṣe pé Aláàfin ò mọ nǹkan tó ń ṣe ó ganu sí ni ó da lábàá ni ó kàn jù bẹ́ẹ̀ ni ó mọ̀ pé ó ní ọwọ́ ajá ni ó tó ọwọ́ ajá ni ó tó ìjímèrè tó lóhùn ò lérè sá ọwọ́ ajá ni ó tó. ọwọ́ ajá bá tẹ̀. so ẹ jọ ṣé ní gbogbo nǹkan tí ẹ sọ wọ̀nyí kò tí ẹ relevant mọ́ nǹkan tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn tó ń lé kúrò nínú abúlé ní Kwara lẹ́yìn tí Gumi àti Abdulsalam gbogbo ẹ̀ tó ń wá mineral resources káàkiri ilẹ̀ Yorùbá yìí tó bá ti kan Kwara ó máa kan Èkìtì tó bá ti kan Èkìtì ó máa kan Oǹdó ìyẹn ló yẹ ká wá ọ̀nà so kí ni jọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ò lè lọ sójú ogun kò tiẹ̀ mọ incantation tó lè sọ tẹ́jẹ̀ bá ń ru then Aláàfin pàápàá kò mọ nǹkan tó lè sọ tójò bá fẹ́ rọ̀ kójò má rọ̀ then bí àwọn dùndún làwọn méjèèjì. Oh God. So but kí wọ́n dáhùn question ẹ̀. Yes sir. Time ló expose ignorance àwọn méjèèjì ẹni tó jẹ́ ọ̀kan lọ́mọ ṣe lóye kán dàdúgbò rẹ̀ kán nà báwo lẹ́yìn ọ̀kan ṣe fẹ́ jẹ́ ọ̀kan lọ́mọ tí Bíbélì dẹ̀ ṣàlàyé fún wa wípé ọmọ ò láyọ̀lé ẹni ọmọ sí ló ṣe kí ni ló bímọ kí ni ṣebí wọ́n ṣe ti Abíọ́lá tí wọ́n pa Abíọ́lá nìyẹn ó yẹ ká bá Ọọ̀ni sọ̀rọ̀ Abíọ́lá tó yẹ pé báyìí ló mú dání ó pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò kò rórí ara ẹ̀ tí tó fi kú kò rí orí ara ẹ̀ ẹnìkan wá gbórí ilẹ̀ ó lóun ọ̀kan lọ́mọ ṣé ìwọ ẹran ló fi súrè lé lórí ni àbí òjì ọ̀gẹ̀dẹ̀ méjèèjì yẹn relevant sir kò relevant ààrẹ ni bá wọn sọ̀rọ̀ ọmọdé ló ń da àwọn méjèèjì láàmú ọmọdé but àwọn ọmọ tó kéré jù yẹn jọba nínú Bíbélì wọn misbehave ọba àgbọ̀ kékeré ló ti jọba and that guy is very ọba àgbọ̀ kudos to him he's a very brilliant young man ó gbọ́n ju ọbabìnrin ó gbọ́n ju àwọn ọba wọ̀nyí kí n má pè wọ́n ní rádaràdà but nínú ọkàn mi rádaràdà ni mo pè wọ́n but kí n má sọ jáde mo ti sọ ṣé ẹ rí nǹkan tẹ́mi sọ nǹkan tá a bá fẹ́ ṣe ní kẹ́jẹ́ ká ṣe ó dàbí ẹni tó fẹ́ báyàwó ẹ̀ sùn ó ti mọ̀ pé ó kóhun ò ṣiṣẹ́ ó dẹ̀ lówó lọ́wọ́ náwó fóbìnrin yẹn títí obìnrin yẹn ló wá ń fi nǹkan lé káàkiri nítorí òun láàrin ilé ó ní wọ́n ti jíṣẹ́ fún òun pé ọjọ́ tóun bá ti bóbìnrin sùn lọ́sàn-án gangan ẹ̀mí ò máa bọ́ ó ní kí léèdì yẹn wá máa lọ ọjọ́ tá a bá máa ṣe ájòrú nígbà tó tún yá obìnrin yẹn tó wá lóru olóhùn nífẹ̀ẹ́ ó ní bẹ́yìn ṣe rò látàárọ̀ wọ́n dẹ̀ bá dí bẹ́ẹ̀ títí ọdún 3 ó ra mọ́tò fóbìnrin yẹn ó ra kẹ̀kẹ́ fóbìnrin yẹn ó ra gbọ̀ngàn ó ra jewelries irú àwọn bẹ́ẹ̀ yẹn kẹ̀rẹ́ lóbìnrin máa ń like obìnrin wa ni má ra kankan fún mi lẹ́ni èdè la máa ṣe kí ni èdè la máa ṣe kí ni kí ló ń fẹ́ tí ó wá jẹ́ bí oúnjẹ bóbìnrin yẹn ti takùn mọ́lẹ̀ ni tó wọ́ hámà jáde lábẹ́ tírélà ló fà jáde ṣe nìyẹn sórí kọlẹ̀ ó tutù róróróróró kò sẹ́jẹ̀ lórí oko yẹn títí ó ti gbẹ ti pẹ́ ó wọ 4 o'clock ó lóun mọ bó ṣe máa sọ fún ẹ
ọkọ yìí ti wọ dẹ́ǹtì kí tó mí tiẹ̀ mi ò mọ bó ṣe rí ẹnìkan ló fọwọ́ gbá mi nídìí lóṣòdì ẹni gbogbo ẹ ò dẹ̀ wá nǹkan ṣe sí ó ní má pa mí sílé má pa mí síta lọ́rọ̀ àwọn méjèèjì ṣe o bọ̀ tí kò tó yìí wọ́n ló béèrè jẹ́jẹ́ mi mo wà bí má dé kó yọ ẹlẹ́nu so lẹ́yìn tí yẹn kúrò báwo lẹ ṣe lè pe nìkan ló ọ̀kan lọ́mọ ẹ wo iye tó ń gbé fún Gani Adams ó di wàhálà sí lọ́rùn ó pẹ̀lú kan tí Gani Adams fi rọ́ọ̀lù Fáṣẹ̀hún tó gbẹ̀gbọ́n wá dànù iṣẹ́ náà ni oríṣi iṣẹ́ náà ni oríṣi yìí o oyè tó wà lọ́wọ́ Gani Adams sísè kò sí sáfídíkẹ̀tì lọ́wọ́ ẹ̀ ó ń Gani Adams kájí ó ń Gadi Adams ó ń Gadi Adams ó ń Gadi Adams kì í ṣe Gani Adams ó ń Gadi Adams ó kẹtàn ṣe rí but it's okay torí kan tẹ́mi sọ nípa time yẹn oníwàásù 3:1-8 only there is time for everything under heaven. Then Ephesians 5:4-9. Then Mark 13:33. Ephesians 5:15-16. Then Psalm 90:10-14. Then when you look at Romans 13:11, Proverbs 27:1-4, Esther 4:13-16. Only òun bóyá nítorí time yìí lolúwa dáhùn sí torí àwọn Júù ó ní ọ̀rọ̀ yẹn o Aláàfin ọ̀rọ̀ yẹn o Esther 4 ó ní I'm going in to meet the king only if I come back if I didn't come back God so be it. He excelled. That's a woman. Esther, he excelled. Then àwọn wo ló fẹ́ ṣe tiwa àwọn tá a fi jẹ wọ́n ti jẹ ayé kú Ọ̀ní ti ṣe gbogbo ẹ̀ káàkiri kò sí kan tó Ọ̀ní ò tí wọ́ bọ̀ nílùú yìí kó tó wá dọ̀ni bó fọwọ́ náà bó ti àmúlòmálà o àfọwọ́ra o àfọwọ́gbé o àfọwọ́dàrú o títí dàrẹ́ dẹ́nì yẹn náà tún dé láti Manitoba níbi tó ti lọ ṣe pásítọ̀ tó ṣe níbi tó fọ tọ́lẹ̀tì tó ṣe gbogbo ẹ̀ tó dé ó ṣe wá yíra ẹ̀ mọ́lẹ̀ olóhùn Muslim and the record is still very fresh. Kí ló fẹ́ gbà lọ́wọ́ àwọn onírọ́ méjèèjì yìí Ọlọ́run ò fẹ́ irọ́ God hate lie irọ́ ló kọjú àwọn méjèèjì síra wọn ta ló mọ iye tí Ọ̀ní gbà lọ́wọ́ ọ̀kan lọ́mọ ta ló mọ nǹkan tó ọkàn lọ́mọ ṣùgbọ́n tó gbé wá fọ́ ni ta ló mọ iye kẹ́ẹ̀sì tán ní lọ́jọ́ ta ló mọ bọ́ ṣe parí àtàwọn náà gbówó fún àwọn okùn wọn kàn kó for nothing ẹjọ́ sá ibì kan lọ́lọ́run máa gbà mú aláìṣòdodo because God hates lie. God hates lie. But kẹ́ ẹ rántí pé we are all on the queue. Ikú ń bọ̀ lẹ́yìn Marcus. Ikú ń bọ̀ lẹ́yìn ẹ̀. Òtá àmì tó máa mọ sọ̀rọ̀ ikú ń sìn. Àwòrán yìí ń gbọ́n rí. Ó ti fẹ́ jòkó rí second time Tinubu. Ẹ jòkó kó rí. Wọ́n tó wá fi ẹ́ síbẹ̀ kí wọ́n náà ṣe president. Jẹ́rìí kan tẹ̀mí sọ. Kò sẹ́ni tó fẹ́ kú. Ẹ gbogbo yẹn so ẹ fà àwọn méjèèjì lẹ̀. Táìmù ló máa ṣètò wọn. Táìmù ló máa ṣe kí ni? Ó ní kí láǹfààní orógbó èyí tí a pa tí kò láwẹ́ èyí tí a jẹ tí kò kóró ó ní kí láǹfààní orógbó kí láǹfààní àwọn méjèèjì. Bàbá. Ẹ jọ̀ọ́ gbàgbé gbogbo ẹ̀ Ọlọ́run á máa ṣọ́ wa ó dàbí ẹni tó fẹ́ abuké ọkọ̀ abuké òkè ń bá abuké sùn lọ́sùn torí wọ́n ṣe máa páàdì ẹ̀bẹ́ pé wọ́n gbé jáàkì sára mọ́tò ni ẹ máa fi fóòmù ẹ̀ páàkì bíi méjèèjì kó tó lè sẹ́ wọ́n tó lè sẹ́ tààrin yẹn ṣe rí ẹ̀ tó bá lò fẹ́ gbọ́ ọ̀rọ̀ kan ló sọ ó ní wọ́n lé wọn ò bá wọ́n wá wọn ò rí ọ̀nà tó mi gbà wọnú àgbọn wọ́n lé wọn ò bá ṣùgbọ́n tó wá sọ fún wọn pé ẹ kìlọ̀ fọ́mọdé kó yé rìn nígbàdo ẹ kó má ara kò náà lójijì ìgbọràn tán tẹbọ rírú ó ní kúrúkẹrẹ ó di ilé aláwo ta ló ṣoògùn fáwọn méjèèjì tán ní kó da Yorùbá rú. hallelujah wọ́n fẹ́ da Yorùbá rú. ẹ̀ta ló ràn wọ́n ṣe àwọn tí ó mọ̀ tán Yorùbá wa Yorùbá wa wọ́n ti pàtó fún Aláàfin sìn ara ẹ̀ tí wà lè jẹ́ adé ọmọ mi ti wá tún gbogbo ẹ̀ka ní ládé ọba bàbá àwọn adé bàbá ọ̀nà gbà fún wọn tó máa bèrè pẹ́sọ̀ mi torí má jẹ́ ká ibò ń wò wá lọ́wọ́ fún ẹgbẹ́ àwọ̀ ra wa wọnú Oǹdó lọ àti wà lódò sí ìdájẹ́ ká tẹ bírèkì
ẹ ṣé bàbá. Yes, sir. Thank you very much. Yes, sir. Gbogbo ìgbà la máa sọ pé a máa rí yín bá ẹni ká má máa sọ bẹ́ẹ̀. No, ẹlẹ́rìí mi nílò jẹjẹrẹ. Ẹ̀rí pé àwa náà we move very far away nítorí pé a mọ̀ pé ẹ̀sìn Ẹ smart ẹ máa wo iṣẹ́ ni. tá a bá dé bí ń gbà yà ní báyìí bí Bẹ́ẹ̀ òun sir. là ṣe wá rárá. So ìgbà tá a dẹ̀ wá dé yìí sí àti báyìí. Bẹ́ẹ̀ sir. So nígbà kó ìgbà tó bá yẹ ká máa báyìí a máa báyìí. Thank you, sir. Ẹ ṣé bàbá. Now ìjọ mímọ́. Ibi tí ọkọ̀ ìjọ mímọ́ ń lọ lónìí. Ǹjẹ́ àwọn ọmọ ìjọ mọ́ fúnra wa àmọ́ direction ẹ̀? Ìjọ mímọ́ yẹ kó ní university. Ó yẹ kí ìjọ mímọ́ ní secondary school. Ó yẹ ká ní ọjà ká ní police station bó ṣe wà nù máàpù tí bàbá Òṣùpá gbé sílẹ̀. Bàbá kílẹ̀ yín àgbààgbà ń ṣe nípa ẹ̀. Jọ mo fẹ́ fọlọ́run bẹ́ẹ̀ bí wọ́n ṣe ti ẹ̀gbọ́n mi gbẹ́kẹ̀ pa Ọlọ́run ní tiẹ̀ o ṣẹ́rí nǹkan tẹ́mi ń sọ mo mọ̀ ìwọ lè ní ibi tó ti ń wẹ̀rí fún ẹ èmi ò ní jẹ́ kó rán mi ní sí kòtò bí ẹ̀wọ̀n ní ẹ̀kẹrin mo sọ fẹ́ gbọ́n mi báwo ni ó ṣe fẹ́ fi ẹ̀jẹ̀ kẹrin níbi tí nǹkan ò ti sẹ́tù yìí òkè bí láti sọ oníbàdàn mi àbúrò mi akẹ́wà kọ́wọ́ tì mí mọ́ náà mi ò lè kọ́wọ́ tì í mi ò sí lé dẹ́tà ẹ̀ bá ṣọ́ra ṣé náà máa pè mí ìlú òyìnbó bàtà àwọn ṣẹlẹ̀ ìbá lù ẹ̀ pa mo wà l'Amẹ́ríkà wọ́n ní ṣe mo ti gbọ́ bí ẹ̀kẹrin ṣẹlẹ̀ kú sí Olówú parish àbí níbo Bẹ́ẹ̀ni. ẹ̀wọ̀n ló kú mo ní ẹ̀kẹrin ṣẹlẹ̀ nígbà tí bàbá mi ṣe wà ní 100 àwọn ẹ̀gbọ́n ẹ̀ ṣe wà gbogbo àwọn ọmọ ṣe wà kí ló ṣe ó jábọ́ lórí obìnrin ni wọ́n ló ti wàásù ní church ó ti ń kọrin ọ̀run ìgbà wo lè èmi tí mo ń kọrin ọ̀run bíi sí ọjọ́ mi ti yá ni báwo lọ́run ọ̀run ti wà báwo làjẹ́ ṣe mọ orin tí wọ́n kọ lọ́run tí ó mọ orin ọ̀run já ó ti lọ sọ́run rí tó ti mọ orin ọ̀run bá ti fẹ́ tàbí bá ti fẹ́ sìnkú sí mo ní orin òkú ṣé òkú tún lè gbórí akọ́tún àtúbẹ̀ sí mú bọ́ǹsì à ń ṣe tékèwé à ń jẹ starter à ń jẹ ráìsì gé ẹran méjì ó lè gun náà fi sórí ìtòun ṣé orí ẹ̀dọ́ dùbúlẹ̀ ẹni ò fẹ́ jẹun ṣé rí question tó béèrè yìí ó máa gbọ́rọ̀ lẹ́ni then ọ̀rọ̀ tó máa gbọ́ ẹ̀ máa fi tú ẹ ká torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé they have taken the advantage of we Nigerians ìjọ yìí ìjọ Kútọ́nù ni Ìjọ Kútọ́nù ní ìjọ Sẹ̀lẹ̀. bẹ́ẹ̀ ni ìjọ ẹni tó wá láti Kútọ́nù ló ní tẹ́ bá wo ta ló wà ní the first church ní Èkó ní Makoko kí lorúkọ olùṣọ́ tó wà ń bẹ̀ Ìgùn ló wà ń bẹ̀ sà ta ló wà ní headquarter tọ́ṣọ́ ló wà ń bẹ̀ ta ló wà láwọn church ńláńláńlá that is nǹkan tó ti kọ́ ọ́ lẹ̀ nǹkan tó pa àjọsẹ̀ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ implement ta ló ń head Ìbàdàn nùnẹ́yàn níbo ló ti wá. Then when you look at the whole thing tó bá wẹ̀ tó wà ní bàbá kí lórúkọ tó ń pe máa tó wà ní Makoko tó wà Makoko ìwọ tó béèrè question pápá ò mọ́ Igun náà ni màá rántí orúkọ ẹ̀ so automatically ó ti tún gbéra ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ wọ́n ti fi sí nǹkan káàkiri wọ́n tún fẹ́ showcase ẹ̀ Benjamin ti wà ní Chicago bó ṣe eré bí ó ṣe eré ó ti wà ní Chicago ó sá kúrò ní Texas ó sá lọ sí Chicago then ó ní bóun tiẹ̀ lọ training school ìṣẹ̀lẹ̀ bóun tiẹ̀ lọ ìjọba báwọn ni then lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo bí tọ́ṣọ́ ó dúró síbi tó ti ṣe 40 years anniversary kò sẹ́ni tó lè dá ọmọ ṣẹlẹ̀ rú kò tó lè dá ọmọ bàbá òun rú àwọn ọmọ bàbá àwọn gbogbo wọn wà kán pé ìfẹ́ wà láàrin wa ẹ̀kíní kan ṣe gbogbo ẹ̀ nígbà tá a ti ń dáwó sí wọn lápò ṣebí ṣọ́ọ̀bù lọ́ṣọ́fà sílẹ̀ fún gbogbo wa ṣọ́ọ̀bù ló sílẹ̀ ṣọ́ọ̀bù ló sílẹ̀ ẹni tá a mọ̀ ríta tẹ̀lé wọ́n lẹ́nìkan nílùú ẹ̀ wọ́n lé àwọn kérékù lé ọ̀ṣọ́fà dànù àwa la gbà á mọ́ra wọ́n ṣẹ̀ wá tó ìtàn lọ sábẹ́ òkúta wọ́n ní ó bá bẹ́ òkúta tán
ìyá ẹ̀ wá láti ìmẹ̀kọ nínú igbó àṣẹ tó wá dìde abẹ́gàì ó dínú igbó bí ọ̀bọ àròkọ dá síbẹ̀ àrí fáàmù dá síbẹ̀ ààrẹ anything dá síbẹ̀. Then why are we living a fake life? Why are we living a fake life? Because when you look at it, Matthew 15 verse 7 to 9, Luke 20 46 to 48, Jeremiah 9 verse 4, Matthew 23 27 to 28, Matthew 7 15 to 16, 2 Peter 2 1 to 3, Matthew 24 then Proverbs 26 verse 24 to 26, then 2 Corinthians 11, then 13 to 15, Luke 12 1 to 3, then Proverbs 12 verse 5, 1 John 4 verse 1 to 3. So when you look at all these things I'm quoting for you, sir, it looks as if lẹ́yìn tá a dé tán nǹkan tó jẹ́ kí n fẹ́ mú ẹ délẹ̀ ni pé leadership Ọlọ́run ló ń kó battery sínú ẹ̀. Then prophet Jeremiah wà ní sọ fún wa pé láti inú oyún lòun ti dá ní wòlíì. Nǹkan tó dá wa sí dídàárọ̀ ní idleness. Yes, Celestia is not a factory. It's a shop where people sell perishable goods. Who are the perishable goods? Àwa ọmọ ọjọ́, we can die at any time. Ẹni tá a bá rí la rí, ìjọ ò ní register. Ìjọ ò ṣe kí ni kò ní register. Then when you look at all what we're facing in Celestia dàbí mọ́tò tó ń lọ lójú omi. A fẹ́ wọ ship láti bí lọ sí New York. Gbogbo wa kúnnú ship. Then nígbà tá a dáàrin méjì, captain tó ń wa ship yẹn lọ, ó dẹ̀ bẹ́ láti inú mọ́tò. Ẹ̀sà ẹ̀ má wọnú wọn ó dẹ̀ bẹ́ sódò. Nígbà tá a máa rí shark gbé mi. Bó ṣe lọ ni. Jonah 1, Jonah 2, Jonah 3. Ó ní tí mo bá tún lè rí funfun ọjọ́. Ó ní màá sin Ọlọ́run. Ìgbà Ọlọ́run ti parí iṣẹ́ kí ọ̀ṣọ́fà tó dé. Ìyá mi ti bọ́kùnrin kọ́ ọ̀ṣọ́fà tó dé. Ìyá Ayọ̀délé ti bọ́kùnrin ó ti bí Ayọ̀délé lọ́kùnrin kó tó dé. Oǹdó tó dé fìlà lórí ẹbí ẹni tápẹja ní Ìdó yìí sìn. Wọ́n ti bí lóbìnrin kó tó dé. Kò sí ìkan tọ́ṣọ́fà ìjọ tọ́ṣọ́fà lè ṣe fún wa. A kàn ń dáwọ́ síbẹ̀ tó ń kọ lọ sí mẹ́kọ̀ọ́ ni tó ń kọ lọ sí Kétu tó ń lọ bàlá. Ẹ mọ iye ìyàwó tí tọ́ṣọ̀ ti fẹ́. Ó ti bí àwọn máa tún bẹ̀rẹ̀ kẹfà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Then ẹ wo nǹkan tó wà lọ́wọ́ ọdún náà yàn. Ó jẹ́ tó lọ mọ́ kékeré kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ káàkiri. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé ìjọ yunifásitì. Ṣèbí tá bá ní àkójọ la máa ní yunifásitì. Perishable shop ni wo àwọn secretary church yìí ń sìn. Ẹ̀tàn àwọn tó ń ṣe secretary bàbá tó ń interpret fún bàbá tó ń rìn káàkiri tani pàpà. Ṣé ẹ rántí pé the lower court and the higher court ó ti fún wa ní verdict pé ká lọ constitution ká yan pastor but wọ́n lọ sí gùn wọ́n lọ ṣiṣẹ́ lé gbogbo àwọn Yorùbá lórí kọ́ má lè pariwo kóòtù Ìlàró ó ti dá láàrin Mobi náà àti kí lórúkọ boy man tí ó wá láti ó ní Ọ̀ṣọ́fà tó ní bàdá ti ta sẹ̀lẹ̀ fóun pastor ọmọ Abẹ́òkúta tó lóun fẹ́ ṣe pastor sẹ̀lẹ̀ tipátipá tí wọ́n náà fẹ́ ṣe èrè tó lọ ṣónẹ́kàn mi ò rò pé ó rántí kankan ṣá ṣónẹ́kàn ni sá wọ́n ló dé béèrè question. So when you look at the whole thing gbogbo ẹ̀ láti yanjú then a tún lọ sí Supreme wọ́n tún ní ẹ lọ ẹni tó fẹ́ dájọ́ ní Supreme pé ó ní òun mọ̀ ń pa sẹ̀lẹ̀ òun ṣe sẹ̀lẹ̀ rí kì í ṣe nǹkan tí bàbá sọ rèé ẹ padà lọ́lẹ̀ ẹ lọ yàn òun láti wà lórí ẹ̀ yìí o wọ́n tún wá parọ́ fún Mobi yìí náà pé tó bá ṣe 20 years 80 years níbẹ̀ ojú ẹ̀ hàlà ẹ wo bí táwa tàbá lè ṣe irọ́ lè kàn wí ó ní Olúwa ò fẹ́ irọ́ God hates lie Olúwa ò ṣe kí ni kò fẹ́ irọ́ rárá àwọn èèyàn dẹ̀ lè ṣe láì parọ́ irọ́ ni wọ́n fi ń gboyè nísẹ̀lẹ̀ irọ́ ni wọ́n fi ń gbàmì róró irọ́ lọ́sà kéèyàn máa dúró dẹni tó ní ìṣòro lójoojúmọ́ lọ́fíìdà tó ń gbà níbi ọpẹ́ wọ́n tún tò sínú ṣọ́ọ̀bù wọ́n tún ní káwọn ìyàwó wọn máa ta ẹjọ́ sà níbo la fẹ́ bá yàrá jáde sínú ilé téèyàn ò bá ti lo ẹni olùṣọ́ tó lóun fẹ́ ṣe olùṣọ́ tó o bá ti lọ́pọlọ tó o bá ti lówó ju church owó church ló máa ná
but tó bá ti lówó tó bá ti lọ́pọlọ tó ní nǹkan tó lè fọwọ́ ṣe church ló máa náwó ẹ̀ léèlà ìṣà church ló náwó mi léèlà ìṣà yìí o church ló náwó ẹ̀ gbogbo ilé ìtọ́ṣe síbi àgbà báàgì sìmẹ́ǹtì kan lọ́wọ́ ọmọ ọjọ́ no kí la fẹ́ fi ṣe àwọn tó sáré wá báyìí pé ìyà ń jẹ wọn kó tó wá máa di wàhálà lé wọn lórí kó wá máa pè wọ́n jáde ní Sunday pé wọ́n jẹ gbèsè níbo ló ti ṣe irú ẹ̀ ìdí mo lọ jẹ gbèsè náà sí ṣé ọ̀run àbáyé ṣèbí àrántí pé ó ní ọ̀tá ìgbẹ̀yìn kan tó kù tá a máa parun ní ikú ẹni tá a jẹ ní gbèsè ní ikú. So when you look at it, it's our idleness ló jẹ́ ká pẹ́ níbi tá a dé yìí nítorí pé àmọ́ bí tá a máa tún yà sí kí ló dé for idleness yẹn Proverbs 31 verse 27 Matthew 20 verse 6 to 8 Exodus 5 verse 8 Exodus 5 16 to 17 Matthew 12 36 Matthew 20 verse 3 then Luke 24 11 Luke 20 verse 3 Matthew 12 36 then Proverbs 9 verse 15 2 Thessalonians 3 2 6 to 11 then 1 Thessalonians 2 verse 9 1 Corinthians 5 verse 10. So when you look at all these things, idleness, they know that why shall you in Matthew 23 1 to 4 only ká má jẹ́ kán dẹrù wá nígbà tí wàhálà yẹn bá dé àwọn àgbà wọn yóò ní nawọ́ sí kìíní wọn ní fọwọ́ kan. Then when you look at Matthew 23 again verse 16 17 ó ní wọ́n ti fi eléyìí tó jù nínú òfin ó ní wọ́n ti yọ kúrò ìfẹ́ kò sí. Then when you look at 1 Corinthians 13 1 to 5 ó ní kí o ní gbogbo ẹ̀bùn láyé láìsí ìfẹ́ tọ́ṣọ̀ ń bọ́ lọ́pàá kiri. Where is Psalm 127? Where is Psalm 127? Then mo bí iná kọ́lọ́pàá ń kó bọ̀ sílé ń kó gbogbo ẹ̀ káàkiri ó ń gáìdì ara ẹ̀ kí ló ń gáìdì ara ẹ̀ fún? Tẹ́ni tó bá ń fa lọ bá ti fà sínú náà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó sẹ̀tù àtọ́kùn ẹ̀ torí kò lè jáde láì jẹ́ pé nìkan mú dání àwọn church àtútù róró ṣé tó bá gbé bá ṣe bá rèé ṣé èèyàn ṣì máa pẹ́nu sẹ̀lẹ̀ tó yìí tó bá jẹ́ pé bí bàbá ẹ̀ ṣe ṣe rèé bámúbámú ni mo yó bámúbámú ni mo yó èmi ò mọ̀ bẹ́ẹ̀bi ń bọ̀ ọmọ ẹnìkan bámúbámú ni mo yó ìlú táwọn alàgbà sẹ̀lẹ̀ ń lù káàkiri nìkan ní sọ bámúbámú ni mo yó àkàn tó lè kọrin sọ ní fún wọn ni wọ́n lè sàn nílé lọ bínú tó àjọ wọn sẹ̀lẹ̀ dá mi ò mọ̀ bí ọ̀tún ṣe iwájú lọ́lọ́kọ̀ wá lọ ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí wà lọ àwọn ó ní ẹ̀ṣẹ̀ bíríbírí kẹ́bọ̀ mi o iwájú lọ́lọ́kọ̀ sẹ̀lẹ̀ wà lọ ẹ̀yìn kọ́ ní sẹ̀lẹ̀ yìí wà lọ a ò mọ̀ yé o a ò mọ̀ ẹ̀bùn tó bá parí ẹ̀ nígbà táwọn ìgbìmọ̀ yìí ń kó oògùn wá láti Kútọ́nù tó ń gbé lọ sí gbogbo ọ̀run wọn àwọn tó ń ta ṣùtánà káàkiri sẹlẹ̀ àwọn ìgùn tó wà ń sẹlẹ̀ wọn yàtọ̀ sí Fúlàní wọn yàtọ̀ sí Fúlàní gbogbo investment Ọlọ́run bá mọ̀ ń pa ẹ̀ pé ó máa ní lárí àlèṣà ní Fúlàní ń bẹ àwọn agbẹ̀yìn bẹ bọ jẹ́ àwọn ló wà ń jọba lọ́wọ́ ń sìn àwọn ló wà ń jọba àti fèsì lagun kọjá lagun tí bàbá ẹ̀ ní problem níjẹ̀bú-Òde tó lóun tó fẹ́ help táwọn British teach bàbá ẹ̀ ní hard lesson àwọn ẹ̀ náà pè mí olórí ń sìn Lágún Adésànyà ọkọ̀ àbà bèbí ọkọ̀ àbà bèbí àwọn ló fẹ́ lead ń sìn ẹ̀rí gbogbo bí tọrọ wà yunifásitì ó dẹ́ ń sọ̀rọ̀ ó rò pé kọ́bọ̀ náà fi kọ́ yunifásitì ni. We are all living in the middle of the liars. People are all leaders in Celestia are liars. Nígbà tí ẹ ti parí iṣẹ́ 3 years ẹ tún lọ gboyè mi. Mother Celestia, Damage Celestia, Butterfly Celestia, then Grandmother Celestia, Iriakari Celestia. Then wait. Rely on lie. Proverbs 17 verse 4. Proverbs 19 22. Job 24 verse 25. Then Proverbs 30 verse 6. Then John 8 55. John 8 44. Then he was telling us about life. Then Genesis 26 1 to 10. Jeremiah 50 33. Then 1 Samuel 7. Then 1 Isaiah 50 verse 7. Then Genesis 23 11. Genesis 21 to Jeremiah 21 to 8. Then when he said in the book of Jeremiah 39, then he said a lot of things there. She goes on tell it. Only èmi yóò máa sọ̀rọ̀ sí yín létí. Kí la tún gbọ́n sí? Àwa dẹni tó ń jẹ bọ́ káàkiri after June. The first Sunday in June,
ẹbọ jíjẹ bẹ̀rẹ̀ bó bá lọ yàgò bó bá lè lọ yàgò bó bá lè lọ yàgò ìjọ ìbàjẹ́ èèyàn mẹ́rin ló wà ń bẹ̀ wọ́n á wówó ra màlúù bẹ́ẹ̀ ni pé wọ́n gbádùn wọ́n wá jẹ́jẹ́jẹ́ ìjẹmọ́lẹ̀ àwọn yẹn náà wá wọ sùtánà tó ti pàtì láti January wọ́n máa lọ gba take away ó ti dìjọ ìjọ bí tó ní fẹ́ lọ wọ Arsenal tó máa ra kóòkì tó ń gbé síwájú mú kéde bó bá béèrè pé Jésù sunkún wọn mọ́ mi tó wà tó bá béèrè lọ́wọ́ olùṣọ́àgùn náà mú nǹkan wá wàásù a máa wàásù ọ̀ṣọ́fà nígbà tó cross border tó lọ sí àkàngẹ̀ tó jò pa àwọn tí lájá sómi tí ọ̀ṣọ́fà ju ẹyin tómi sún sẹ́yìn láti time sí time ṣé kò sí progress so my brother question tó béèrè yóò bẹ́ẹ̀ bó kàn jábọ́ síbi tí ò yẹ kó lọ talent lólúdùkú kan ló ń bẹ̀ ń sìn talent làwọn èèyàn kan rí lòun ṣẹlẹ̀ tó bá ní talent I excel ẹni tó bá fún lẹ́bùn wòlíì ẹ̀wò kọ́ńtàǹsì kò sí wòlíì mọ́nú ṣẹlẹ̀ kò sí wòlíì òsínú ṣẹlẹ̀ mọ́ tó bá ti kọjá 50-60 kó máa gbàpò sí apá kó máa rìn káàkiri láti tọrọ owó district zonal evangelist province providence damaging director collins gbogbo ibi tá a ti rí àwọn tó ń formulate kìíní kò yé mi wọ́n wá ṣáà ni wọ́n dà á lẹ̀ àtúmọ̀lé yẹn àti ìmọ̀ye tó máa lò ní January sí wọ́n tún kóra wọn jọ sí mẹ́kọ Oyèmí Àtúndé a ṣe máa jẹ Oyèǹdé bọ́rọ̀ ṣe ń lọ yìí a ṣe máa jẹ Kitikas àti máa jẹ Lexus Suna Evangelist Lexus nígbà tó bá yá a ṣe máa jẹ kòkúkú tì máa gbowó ẹ̀ nígbà tó yàn máa gbowó evangelist when you preach from Abẹ́òkúta to Ìjẹ̀bú-Òde you are an evangelist nobody supposed to collect money from you wọ́n gbowó evangelist wọ́n gbowó senior evangelist wọ́n gbowó superior evangelist lórí evangelist wọ́n kó sí mẹ́jọ and when you look at John 8 John 4 and John 9 now said and when you look at John 19 John 9 4-5 ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́ because night will come when I will not be able to work again that's what he said then àwọn mélòó ló ń ṣiṣẹ́ ní Zelensky ọmọ wa kúnlẹ̀ akàn gbọ́ àwọn bímọ ní Zelensky ni láti time ọ̀ṣọ́fà títí di wákàtí látọ̀dọ̀ àwọn ègùn títí di wádìí tábìlọ́kàtì wọ́n ṣe bímọ ẹ̀wọ̀n ò lè gbọ́ wedding ò lè gbọ́ wedding yẹn nìkan náà dì mú ikú bóbìnrin sùn dákú obìnrin tó rìn smart ìgbà tó jọ ẹni wọn ẹni pé ẹsẹ̀ ẹ̀ yọ tó bá lọ ni wọ́n bá wọn sùn kún kẹsẹ̀ wọn ti gan náà wọ́n máa rọ mi gbóná sí wọn lábẹ́ gbà tó wọ̀ àwọn tó fẹ́ jẹ lọ́la wọn rí wọ́n ti wá jíṣẹ́ ìpè